Sórí àwọn tó ń sọ̀rọ̀ nípa ọgbà ìtẹ̀rọ̀, lóòótọ́ ibì kan wà lóde ọ̀run, ilé ìmọ̀ ni wọ́n máa ń pè é, àwọn míì ń pè ní ọgbà ìtẹ̀rọ̀. Ibi tó sunwọ̀n tó rọrùn tí èèyàn bá kú láyé tó bá hùwà dáadáa, ibi tí ó dé sí gẹ́gẹ́ bí àwọn onímọ̀lé ṣe ń sọ wípé àlùjánnà tí bíbélì sì ń sọ̀rọ̀ paradísè, òun la lè pè ní ọgbà ìtẹ̀rọ̀ tàbí ilé ìmọ̀. Téèyàn bá kú, wọ́n á ní má kọ́lé ewé tó bá dọ́run, torí ilé ewé a máa jò séréré, ilé onímọ̀ a máa jò yàlàyàlà. Má jọkùn, má jẹ kùnú, tí wọ́n bá ń jẹ lóde ọ̀run kó máa bá wọn jẹ. Ìgbà tó jọkùn láyé, èmi ló fi kùlú ọ̀run ṣe. Nípa bẹ́ẹ̀, ibi téèyàn ó dé sí lọ́run tó bá hùwà dáadáa, òun là ń pè ní ọgbà ìtẹ̀rọ̀. Ṣùgbọ́n bí àwọn oníbíbélì ti sọ pé àwọn kan ti ń gbé níbì kan tó dáa tẹ́lẹ̀, wọ́n á gbà tí wọ́n jẹ èso, kò sí ìyẹn nínú odù Ifá. Kò sí èyàn nínú, kò sí ẹsẹ̀ Ifá tó fìdí rẹ̀ múlẹ̀ fún wa pé àwọn kan ti wá dèwọ̀, wọ́n á lé wọn sí ibi tí kò dáa. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.